ẹjọ ẹ gbà mí o, ọmọ Nàìjíríà ẹ gbà mí o. Wọ́n sì mú mi lọ sí church kan ní Olówóra, the Evangelical Church of Jah ní Olówóra, No. 2/4 Olówóra Street, lọ́dọ̀ alàgbà wọn Bíṣọ́ọ̀bù Elijah Akóredé Ọbádíkà. Ibẹ̀ lọ mú mi lọ, gbàdá dẹ̀ débẹ̀, gbà tó máa pray tó máa sọ̀rọ̀, ó ní pé mi ni mò ń ṣe mọ́mì mi. Ó dẹ̀ ni pé kí n má wọrí ni pé kí n padà wá, ni pé mi fara mi kí n padà, pé kí mọ̀ọ́ má tẹ̀lé mi, pé kí n padà, pé kí n wá gba nǹkan kan, pé everything máa wà okay. Gbà tí mo dẹ̀ padà lọ, ó dẹ̀ fún mi ní, kò tiẹ̀ pray kọ̀ fún mi ní powder kan báyìí pé kí n mu lọlé. Ibi tí bá ti mu lọlé pé nǹkan ti, pé kí n fi sábẹ́ bed, abẹ́ pillow, pé nǹkan tí n bá ti rí, kí n wá sọ fún òun. I didn't see anything, mi ò rí nǹkan kan. Mo ṣàmọ̀ wọ́ta inú ìzà pé ọjọ́ kẹta tí mo kó ogbe ẹrù mi lé nìyẹn, tí mo di èrò church yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní sùn sí church, mo bẹ̀rẹ̀ sí ní gbé church yẹn. So ó dẹ̀ máa ń bá mi ní phone every night. Látìgbà tí mo ti dé church yẹn, ó ti bá mi ní phone. Kò dẹ̀ nílé tó ń gbé, bọ̀ inú mọ́tò ẹ̀ níta, bẹ̀rẹ̀ ló ti máa ń bá mi ní phone. So along the line bí oyún ṣe dé nìyẹn, ó wá sọ fún mi pé oyún ti dé o, ní pé kí n máa lọ sí, pé ibi tí bá mọ̀ pé mo lè lọ, pé kí n máa lọ sí bíi Ìbàdàn. Kí o ti bá lọ̀rọ̀ ẹ̀sìn, mo ní Ìbàdàn, mo lọ̀rọ̀ ẹ̀sìn, ó ní pé kí n máa lọ Ìbàdàn, pé mo dẹ̀ gbọdọ̀ sọ fún parent family mi kankan, bí a compound family, bí extended, bí a nu, kí n má tẹ̀ sọ fún family mi kankan pé message sọ pé kí family mi máa ń mọ̀ nípa ẹ̀, kí family di tiẹ̀ náà kọ́ máa ń mọ̀ sí, kí n máa lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ní Ìbàdàn. Gbàgbọ́ dẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi during that time, March 9, àti mo débẹ̀, ó ní pé after 2 weeks nípò máa gbalé fún mi. Àti mo dẹ̀ débẹ̀ after 2 weeks kò gbalé fún mi, a month kò gbalé fún mi. During that time tí mo lẹ̀ it was March 9, so gbogbo March, April yẹn bí kòrò ṣe dé nìyẹn. So àwọn ọmọ ìṣe àti pé àwọn lọlé, àwọn ẹ̀mí ni pé àwọn lọlé, pé èmi ńkọ́, mo ní kọ́ máa wọrin pé tí n bá ti fẹ́ move lọ sí apartment tí n fẹ́ gbà pé màá bá wọn drop key fáwọn neighbor. For good 5 months kò gbalé yẹn, màá tún pè pé a máa pé èmi nìkan mú wa ní gbónú ilé yìí pé kò sí anybody níbẹ̀. Ó ní kí n máa wọrí, kí n máa wọrí, kí n máa rìn pé òun máa gbà, tí mo fi pé 7 months tẹ́yìn pé èmi nìkan mò ń gbé bẹ̀. Ó wá sọ fún mi pé òun máa pé uncle òun kan, dádì òun tó wà níbàdàn, pé òun máa pè é, pé òun máa sọ fún mi pé kí n lọ sọ́dọ̀ dádì òun. Kò ṣáà gbà tó ṣàpè dádì ẹ̀, kò létà fún mi ní nọ́mbà ẹ̀, kò pè mí o. Bó ṣe dìgọ́ bí 8 months ni, bó ṣe wá nìyẹn, ṣe wá sílé tí mò ń gbé ni, ó pè mí pé òun fẹ́ wá, dẹ̀ ní pé kó wá, bó ṣe wá nìyẹn, bó ṣe wá gbé mi kúrò ní ilé yẹn, bó ṣe gbé mi lọ sọ́dọ̀ dádì ẹ̀ ní side challenge, ibẹ̀ ló gbé mi lọ. Pàtí mo dẹ̀ máa débẹ̀, ilé tó fi mí sí, kò jọ ilé adìyẹ ilé kan báyìí, one room, ibẹ̀ ṣáà ni wọ́n fi mí sí, nínú oyún síbẹ̀, òun dẹ̀ drive, ó lọ. So mo mọ̀ pé ibo ni ibà tó fi mí sí, mi ṣáà really understand. Àbí mo ṣáà ń ba lọ́bẹ̀ tí oyún yẹn ṣáà fi wọ 9 months. During 9 months ibẹ̀ mo ti wá bímọ, àti máa bímọ, àti pé èjò wà ní inú ilé yẹn, bí wọ́n sin ejò síbẹ̀ ni mo tẹ̀, mo ṣáà rí ejò, ìgbà tí mo bímọ tán ni mo rí ejò nínú ilé yẹn. Ejò yẹn tóbi gan, tó kọ bíi tó 12 bí mo ṣe lajú tí mo ṣe rí ni pé mo ṣáà pariwo síta. So máa yẹn wá, bàbá fámi sì tọ́ fi mí sọ̀dọ̀ ẹ̀yẹn. Àti bàbá yẹn wá dé, ó wá ní pé ṣùgbọ́n mo rí ejò ni, ejò ńlá, ó wá náà pé kò sí kankan tẹ́jọ yẹn máa ṣe fún mi, ní pé ejò yẹn wà kan tó yẹ pé ó máa jẹ ni. Mo ṣe gbà pé mo lè gbé ìgbà yẹn pé ní ejò dé yẹn pé mo lè gbé bí o, ó ṣàlàyé pé mo rí pé àwọn máa pa, ó ṣàpa ejò yẹn ní alẹ́ ọjọ́ yẹn. Kò tún pé 2 weeks ẹgẹ́ mo ṣe rí scorpion nìyẹn. So ẹ̀rù tí wọ́n ń bà mí, wọ́n sọ fún mi pé ok, ní ìsìn tí mo tẹ̀ ti wá bímọ báyìí pé ẹ jẹ́ kí n máa padà lọ sí Èkó padà. Ó wá ní pé kí n máa wọrí ni pé mo máa padà lọ, máa padà lọ sọ fún mi. Wọ́n á pe Elijah tó fún mi lóyún ní Èkó náà pé ṣebí mo ti bímọ tán, kí ni mo fẹ́ máa ṣe mẹ́ pé àwọn fámìlì mi wọ́n pè mí, ó ní kí n má gbé kọ́ wọn, nígbẹ́ mẹ́rin pé kí n má gbé pé tí n bá gbé ni pé mo máa kú, àbọ̀ mo máa kú, pé kí n má gbé kọ́ wọn, mi ò gbé kọ́ wọn. Wọ́n á sọ fún mi pé ọmọ lè ti ń lọ 2 months, nígbẹ́ jẹ́ kí n máa lọ sí Èkó, ó ní pé tí mo bá lọ sí Èkó ń tọ́jú mi bá rí kí n fara mọ́, nígbẹ́ tèmi bá dé Èkó ni pé èmi àti mọ́mì mi a máa sáré wo ẹsẹ̀ wa ò ní balẹ̀, pé ẹnìkan ló máa lọ sínú àwọn méjèèjì. So gbogbo yẹn ṣáà ń dẹ́rùbà mi, mi ò lè lọ 3 months, pàtó láti kọ bí 3 to 4 months, wọ́n lọ bá bàbá fáwọn olùsìn pé sà èmi fẹ́ máa lọ sí Èkó pé mo ti bímọ tán, ìgbà yìí kò mí pàtójú ojú mi ti ká, ìgbà ojú mi ti ká, mi mọ̀ mi ti mọ̀ pé mo ti bímọ. Bọ̀ mo rò pé pé kí ló ń ṣẹlẹ̀ ibi tí mo wà yìí pé kò yé mi. So mo wá sọ fún un pé èmi fẹ́ máa lọ lé o, ó wá ní pé kí n má sọ di ariwo pé kí ní sùn bá ọjọ́ kejì, kí ti bá ti rẹ́dì kí n sọ, ìgbà tí wọ́n pàgbà ìgbà sọ pé mo sọ bá ní pé kí n kúnlẹ̀ káwọn gbàdúrà fún mi.
boy, my pulling, lavanking booming, club of missing buckets, trap of some buckets were, or me up crazy, one bad draft from Onicola for me anyway, kin the 2 moon way. Mushroom, mummy, a tomb by every 2 months ago, promoting long, sharp, who were quite a silly, your mail, anything. So, Bushamani pay or my share, I won't be Kimari, I won't be back, Kimari, come and go, dolo, come and Kimagbone would be a more woman cocoa. I am in Jack Long, Kilon Shibe, or shall my goon be bum along goon, or my goon, or my goon do. Mushas go, mommy, down to the most out to Bosbia. Every my law, Seco, only kinis to say, pay to batty, the toy and batty for 1 year. Niki, my mamma, no 1 year, okay. Niki, kidding, won't shame by in the first place, because I made you in here. Only Janis. Also make it to cool it. Make a bad draft for me. We take back bad draft. Can't pay. I can cool it. It's basically material load. Don't pay or commit to shilati malo. Can't cool it. Mumba cool it bad draft. What the same process. You know, not to me. I tell you, it's Mudushi Momini. Mudushi Bagwin pay. Mondo. So, Bango baby, because I want to want to be to do a fair way. My free act by the tomato. On my free way. On my big back here. Jemo Mobi Mokaiji. You know, back. Not be desk. So, Bango, I am ninja. So wa no mo kan to wa wa lojo kan yen wa so fun mi yen wa sha sun be fun 2 days yen wa ri mi o wa so mi pa pe ti ba like ara mi ti ba mo ko mo like ara mi pe kin kuro ninu le very early tomorrow as lojo keji pe ko bi 5 pe even do gan le gan ki ma sun moju pe gbe sni park e mo ba ko bi 5 kin ti gbe ru mi pe ki ma te je ko mo pe kin ti ma lo si eko pe tin ba ti deko pe because igba ti mo loyun won wa si eko o wa ri mommy mi pe awon la won fun mi loyun mo ma ni pe oko e nko o wa ni won ni awon ni baba oko o wa ni pe oko nko o wa ni pe oko e wa ni Kenya o wa no ke pe shade cha won le ni number pe abi ke so fun pe pe awon won ni no pe ko ma ro rin pe ojo to ba ti pe awon ma so ba ma gba number o sha soro yen won fun mo mi number pe but ko fun awon ni number ta mo ma gba number titi won so won pe so that awon ma mo pe odo won ni o ma won wa igba ti mo kuro ni nbi akuro ni ibadan to ma so nbe kin lo yen o wa ni pe tin ba si deko pe ki ma lo so lo mommy mi o nbe kin lo si ibomi odo ore mi kan nbe ti mo nba si pe ki wa pa phone nbe ti mo nba si pe mi to ba ti wish mi won a pe daddy e pe so daddy ba ti daddy wa so pe awon ori mi pe ko mo lopa wa lateko ko wa fi gbe daddy e pe because ohun mo awon ise ibi ti daddy e ti se pe to ba si gbe daddy e o ma wa bi ti mo wa jade bi mo se di ireko niyan but nisin o wa nwa mi kiri bayin si ati baba yen aten to fun mi loyun ni eko baba family si ati elija ko radio badika o nwa mi kiri nsin pe o fe gba to de deko mo ti gba nkan to ti se ge kan gba temi kuro nbe oni ge kan na to fun loyun pe bi en na se lo niyan ni pe ko ti e wa won ori oku e won ori aye yen na gba temi mo lo ti bo won bi mo November yen ye ni yen lo ma pe church yen yen na lo won ori yen na siju to fun loyun na ge kan na wa ni church yen na yen na siju o so fun yen pe gba ti yen lo so fun yen pe ki yen kuro ni church yen pe ko na lo farawe iyen o lo iyen oyun e o ba tete n po eje lenu ati gbogbo oyun e baje o wa di sin emi lo wa n wa kiri nsin and ajodun won de ti sumo ajodun is april 18 im de kon nkan ni mo bimo mo kan to be for mo mi se awon to bimo na wa ni church yen na awon tojo wa ni church yen na awon yawo ile to wa be to ti abo won to ti bimo fun won na wa nbe mo kan to be for mo mi se te mo se mo sa fun won ni badan mo to de ko na tun wa mi kiri won folopo wa fi arrest mo emi ni last month ni month yi won to wa igbe eni eleni na again won so to arrest mo pe to ba ti ri mi to ba ti ri omo ko won ni fi mo emi sile ejo egba mi mo kan to be fi mi ato mo mi se o ajojo won ti sumo le onise ibi ni won ejo egba mi o e sanu mi o.